Maman mission ni jo baba mi ruben agbola o ma pe mi olori obire mama se yi ti ja kilo sotu kilo se won aya freddy a kilo sotu o ma bi obirin omo logo 100 omo logo lomo yen omo lalagbo olohun lo awu lawo ami e o je e o mu e o je aje yo lodo mama se yi e o tun di olohun ti omo na lagbo olohun e jere gbogbo ami jesus o awon eyan ki onorebo ademolagbon yen na won ni ka fokan bale pa won ko jo baba to sure dada ni o se faralu o gbo lagba lo igba to tun ma gbe gbagbo o ma wo ni ami jesus bebe ki le ti ri o we am se bebe ki le ti eyan ti brain power be o se eyan gidi ko a wo ile ki lo se le ilule ilule ara ko awon eyan gidi omo ya gbogbo mi ò ní parọ́ fún ẹ nǹkan tẹ́mi lè sọ pé ká ṣe ń sìn ní bí kò jẹ́ àwa ọ̀rọ̀ kan fi ṣàdá a ní mo jẹ pé bọ́ọ̀kù mo ti bọ́ọ̀ bí ṣe ojú àwọn ọmọ ẹ pé kí ni àwọn ọmọ ẹ. Bàbá ọkọ mi mà tárí. Kí ló ṣẹlẹ̀ gangan ìyàwó pásítọ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Àlàáfíà ni. Àbò ló ti ń bọ̀ ní orí. Bàbá wa ló kúkú ránṣẹ́ lóde. Ẹ ṣeun, mo rí pé mo rí ilé ni mo yó. Ẹbùn kan sí lápò. Torí o lè pakọ́ bọ̀, mo ti bọ́ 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 kò sí gan tó jáde dúró níbẹ̀. Èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà gan ebi ti pa mi látàárọ̀. Mi rẹ̀ yàn kọ́ra mọ́ àbí tó kó tó tọ́ ẹ̀ wá. Ìyàwó pásítọ̀ tó kọ́ mọ́. Kó n bá ní kí n sọ̀rọ̀ gan mo lè sọ̀rọ̀ tó máa bí ẹnu jọ tó lọ́wọ́ máa kúrò dáadáa ẹ̀kọ́ máa lọ. Ṣé ṣe kò ní ibi burúkú dalẹ̀? Tẹ̀sẹ̀ wá wọn àbí gé ẹ̀fọ́. Tẹ̀sẹ̀ ló gbọ́ bí tẹ́tú. Ẹyẹ ti ta tẹ́tẹ́ bí àwọ̀ sọ́ọ̀sì. Ṣé mo bá yín wí ni? Kí ló dé? Kí ló dé? Ẹlẹ́gbẹ̀ẹ́ ife ọ̀dà bí kẹ́ fèrè
I don't come in. Ah, but I found around and do not come in my cole. Any judiciary, any executive, any legislation, I'm not but meta to do this Nigeria. People never said in Sunni, people Sari Wawa. Everybody get the damn coin in Nigeria. Oh, yeah, that's what's left. I don't want to feed Nigeria. Jesus, I don't think come on. Jesus Christ, Luawa. Amen. Don't look at Jesus. Ewo, Oma Tawadoro. Ono ibadi mo la wule so matalo. That is Bogunbe. Bogwe joko agba matalo. Raja yo. Amo wule so mo to matalo re. Da ko mo. Amen. Baba, ishbe ino jamo. Oda jamo na matalo re. Ode lele ni boda. Mama patalo pe. Amo yare mbu. Ati mo yo. Baba lupe na gola. Oh, my God. If you believe that, oh, yeah, say, ha, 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 ha.